Mátíù orí kẹtàlélógún. Nígbà náà ni Jésù wí fún ìjọ ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé àwọn akọ̀wé pẹ̀lú àwọn Farisí jókòó ní ipò Mósè. Nítorí náà, ohunkóhun gbogbo tí wọ́n bá wí pé kí ẹ kíyèsí, ẹ máa kíyèsí wọn kí ẹ sì máa ṣe wọ́n, ṣùgbọ́n ẹ má ṣe gẹ́gẹ́ bí ìṣe wọn, nítorí tí wọ́n á máa wí ṣùgbọ́n wọn kì í ṣe. Nítorí wọ́n á di ẹrù wúwo tí ó sì ṣòro láti rù, wọ́n á sì gbé ká àwọn ènìyàn ní èjìká, ṣùgbọ́n àwọn tìkára wọn kò jẹ́ fi ìka wọn kan ẹrù náà. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ wọn ni wọ́n ń ṣe nítorí kí àwọn ènìyàn kí ó bá lè rí wọn. Wọ́n ń sọ fíláktérì wọn di gbígbòòrò, wọ́n fi kún ìṣẹ́tí aṣọ wọn. Wọ́n fẹ́ ipò ọlá ní ibi àsè àti ibùjókòó ọlá ní sínágọ́gù àti ìkíni ní ọjà, àti kí àwọn ènìyàn máa pè wọ́n pé rábì, rábì. Ṣùgbọ́n kí a má ṣe pe ẹ̀yin ní rábì, nítorí pé ẹnìkan ni olùkọ́ yín, àní Kristi, ará sì ni gbogbo yín. Ẹ má ṣe pe ẹnìkan ní bàbá yín ní ayé, nítorí ẹnìkan ni bàbá yín, ẹni tí ń bẹ ní ọ̀run. Kí a má ṣe pè yín ní olùkọ́ni, nítorí ọ̀kan ni olùkọ́ni yín, àní Kristi. Ṣùgbọ́n ẹni tí ó bá pọ̀jù nínú yín, òun ni yóò jẹ́ ìránṣẹ́ yín. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ara rẹ̀ ga ni a ó rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tí ó bá sì rẹ̀ ara rẹ̀ sílẹ̀ ni a ó gbé ga. Ṣùgbọ́n ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin sé ìjọba ọ̀run mọ́ àwọn ènìyàn, nítorí ẹ̀yin tìkára yín kò wọlé, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò jẹ́ kí àwọn tí ń wọlé kí ó wọlé. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin jẹ ilé àwọn opó run, àti nítorí àṣehàn ẹ̀ ń gbàdúrà gígùn, nítorí náà ni ẹ̀yin yóò ṣe jẹ̀bi púpọ̀. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin yí òkun àti ilẹ̀ ká láti sọ ènìyàn kan di aláwọ̀ṣe. Nígbà tí ó bá sì di bẹ́ẹ̀ tán, ẹ̀yin á sọ di ọmọ ọ̀run àpáàdì nígbà méjì ju ara yín lọ. Ègbé ni fún yín, ẹ̀yin amọ̀nà afọ́jú, tí ó ń wí pé ẹnikẹ́ni tí ó bá fi tẹ́ḿpìlì búra kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi wúrà tẹ́ḿpìlì búra ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo ni ó pọ̀jù, wúrà tàbí tẹ́ḿpìlì tí ń sọ wúrà di mímọ́? Àti pé ẹnikẹ́ni tí ó bá fi pẹpẹ búra kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi ẹ̀bùn tí ó wà lórí rẹ̀ búra ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo ni ó pọ̀jù, ẹ̀bùn tàbí pẹpẹ tí ń sọ ẹ̀bùn di mímọ́? Ǹjẹ́ ẹni tí ó bá sì fi pẹpẹ búra, ó fi búra àti ohun gbogbo tí ó wà lórí pẹpẹ. Ẹni tí ó bá sì fi tẹ́ḿpìlì búra, ó fi búra àti ẹni tí ó ń gbé inú rẹ̀. Ẹni tí ó bá sì fi ọ̀run búra, ó fi ìtẹ́ Ọlọ́run búra àti ẹni tó jókòó lórí rẹ̀. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdámẹ́wàá míntì àti ánísè àti kúmínì, ẹ̀yin sì ti fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láì ṣe ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Wọ̀nyí ni ó tọ́ tí ẹ̀yin ìbá ṣe, láì sì fi ìyókù sílẹ̀ láì ṣe. Ẹ̀yin afọ́jú amọ̀nà tí ń sẹ́ kantíkantí, tí ó sì ń gbé ìbákasíẹ́ mì. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń fọ òde àgò àti àwopọ́kọ́ mọ́, ṣùgbọ́n inú wọn kún fún ìrẹ́jẹ àti wọ̀bìà. Ìwọ afọ́jú Farisí, tètè kọ́ fọ èyí tí ń bẹ nínú àgò àti àwopọ́kọ́ mọ́ná, kí òde wọn kí ó lè mọ́ pẹ̀lú. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin dàbí ibojì funfun tí ó dára ní òde, ṣùgbọ́n nínú wọn kún fún egungun òkú àti fún ẹ̀gbin gbogbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin pẹ̀lú farahàn ní òde bí olódodo fún ènìyàn, ṣùgbọ́n nínú ẹ kún fún àgàbàgebè àti ẹ̀ṣẹ̀. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè,
nítorí tí ẹ̀yin kọ́ ibojì àwọn wòlíì, ẹ̀yin sì ṣe isà òkú àwọn olódodo ní ọ̀ṣọ́. Ẹ̀yin sì wí pé, àwa ìbá wà ní ọjọ́ àwọn bàbá wa, àwa kì bá ní ọwọ́ nínú ẹ̀jẹ̀ àwọn wòlíì. Ǹjẹ́ ẹ̀yin ni ẹlẹ́rìí fún ara yín pé ẹ̀yin ni àwọn ọmọ àwọn ẹni tí ó pa àwọn wòlíì. Ǹjẹ́ ẹ̀yin kúkú kún òṣùwọ̀n bàbá yín dé òkè? Ẹ̀yin ejò, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ẹ̀yin yóò ti ṣe yọ nínú ẹ̀bi ọ̀run àpáàdì. Nítorí náà ẹ kíyèsára, èmi rán àwọn wòlíì àti amòye àti akọ̀wé sí yín. Òmíràn nínú wọn ni ẹ̀yin yóò pa, tí ẹ̀yin yóò sì kàn mọ́ àgbélébù, àti òmíràn nínú wọn ni ẹ̀yin yóò nà ní sínágọ́gù yín, tí ẹ̀yin yóò sì ṣe inúnibíni sí láti ìlú dé ìlú. Kí gbogbo ẹ̀jẹ̀ àwọn olótìtọ́ tí a ti ta sílẹ̀ ní ayé bá lè wá sórí yín, láti ẹ̀jẹ̀ Ábẹ́lì olódodo títí dé ẹ̀jẹ̀ Sikaraya ọmọ Berakaya, ẹni tí ẹ̀yin pa láàrin tẹ́ḿpìlì àti pẹpẹ. Lóòótọ́ ni mo wí fún yín, gbogbo nǹkan wọ̀nyí ni yóò wá sórí ìran yìí. Jerúsálẹ́mù, Jerúsálẹ́mù, ìwọ tí ó pa àwọn wòlíì, tí ó sì sọ òkúta lu àwọn tí a rán sí ọ pa. Ìgbà mélòó ni èmi ń fẹ́ ràdọ̀ bo àwọn ọmọ rẹ, bí àgbébọ̀ tí ń ràdọ̀ bo àwọn ọmọ rẹ̀ lábẹ́ apá rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Sá wò, a fi ilé yín sílẹ̀ fún yín ní ahoro. Mo sì wí fún yín, ẹ̀yin kì yóò rí mi mọ́ láti ìsinsìnyí lọ, títí ẹ̀yin yóò fi wí pé, olùbùkún ni ẹni tí ó ń bọ̀ wá ní orúkọ Olúwa.